Kínni Kádàrá àti Istikhārah yẹ kínni Qodar sọ lórí ẹ̀ jáde ẹgbẹ́ bí ẹ̀ wọ́n sọ Istikhārah wọ́n sọ fún sẹ́gbẹ̀ iṣẹ́ àná kí ẹgbẹ́ ìwé ìfẹ́ mẹ́jẹ ń dáhùn lẹ́yìn jẹ́ kan dáa káàlẹ̀ fún bàá dáhùn lẹ́yìn. Àwọn olùdílàí máa ṣe ìtọ́ ní rojí bísmíláì rọ̀mọdé rojí nígbà mọ̀ pẹ̀lú ìbéèrè tí bàbá wa béèrè wọ́n ní kínni Kádàrá ẹni Istikhārah nígbà tó lé pé ọdún pé Kádàrá táà sì tún máa ń sọ pé ẹ bá mi ṣe Istikhārah. Kádàrá òun ni ìdájọ́ ọlọ́run ọba tó ti dá parí tí ò sí nǹkan kan tí ó yẹ ẹ̀dá pẹ́ ẹ̀dá pọ̀ ẹ̀sọ̀rí ẹbí yọ́ ọ̀sẹ̀ ni átìmọ́mọ́ pẹ̀lú ìyá ó ti wà ní ta dápa tí ọ̀sẹ̀. Kádàrá ó ní òpin ìgbìyànjú tẹ́dà bá gbà gbogbo ìyànjú tẹ́dà bá gbà ibi tó bá padà lọ ndc ni Kádàrá. Lábìdúwò èèyàn ṣiṣẹ́ kò fi ṣẹ́lẹ̀ láìsí gbogbo owó tuntun wá ṣiṣẹ́ tó náà tọrọ ọba pọ́pọ̀ lọ́wọ́ rẹ̀ Kádàrá. Ẹ gbọ́ mi dáadáa Kádàrá mi ọkọ̀ ń bọ̀ wọ́n ní bíréèkì rẹ̀ já kálukú sá òtún kálukú sá òsì yàtọ̀ sẹ́ni tí ojú ẹni ó dúró náà wọ́n lọ tiẹ̀ mọ́ Kádàrá rẹ̀ wọ́n tètè náà Kádàrá ó kí Alẹ́sì àbí ṣùgbọ́n wọ́n á gbé tiẹ̀ sábẹ́ wípé yóò jẹ́ ìyá wípé kí Alẹ́sì yẹn ṣùgbọ́n wọ́n á lọ gbé tiẹ̀ náà sábẹ́ dé Kádàrá ni ṣùgbọ́n lọ ní láàtú lè kú bí àìdí ikú ìlẹ́ta ìlọ́fíjẹ́ wípé òpin ìgbìyànjú ìní jẹ́ Kádàrá níbi ẹ̀ bá síbi ẹ̀dá bá sọ́ọ̀gù dé tọ́ba fi wá jẹ́ wípé kò ní ọ́pṣà míì má ìbá lọ Kádàrá rẹ̀ tọ́ba fi sábẹ́ ètò lọ sọ́gbà wípé ọgbọ́n òun òdì igi sára yẹn kílẹ̀ àbáyé so èèyàn bá sá sọ́tàn sásọ́sì níbi ó tún wá sá lọ ọkọ̀ tó lọ ká mẹ́bẹ̀ Kádàrá lò tọ́rọ́ sá kúkú òkú lọ ká mẹ́bẹ̀ ni lọ́lọ́mí sọ wípé iná lè mọ́ òta rẹ̀ yìí. Ọlọ́run ikú tẹ̀ ń sá fún yóò padà pàdé yín torí ká mọ̀ bá fún ìlànà ìṣe kí ni ọlọ́run ti dá wa nítorí ó ti dá wa tẹ́lẹ̀ bá wù àdísì tá a fún lẹ́ẹ̀kan tá a fún parí ọ̀rọ̀ a lè kọ́ ọ̀rọ̀ sọ àdébì sọ wípé àjálù wú láti inú orí wọn ti kọ́ ajálù ìgbà tó kálukú ọ̀kù wọn ti kọ́ buhari sì sọ iṣẹ́ tí ìdàyà bá tó. Kádàrá ló ni anábì mọ́sálásì sí mi kí wọ́n tó bí ilé àti ríran fún sí tíríáwó náà wípé wọ́n bí màkà tí ọ̀pọ̀ lẹ́yìn torí kí Kádàrá yẹn máa bá kọ̀ ìní tíríáwó náà fi ń pa gbogbo àwọn ọmọkùnrin ó ní sọ́nà ọkùnrin àbóbìn ọlọ́kùnrin Kádàrá wù ni ọ̀fẹ́ kọ́sẹ̀ ọgbọ́n ọ̀sọ́ pé Kádàrá wọ́n máa sẹ̀ ló gbìyànjú tí tọ́lọ́ àbọ́lá àbábọ̀ padà bí ọmọ ọlọ́run bí ọmọ pamọ́ fún fíríọ́nà ó tún gbé hàn sí fíríọ́nà náà lọ́kọ́ wa rẹ̀ tọ́jú musa àbọ́lá àbábọ̀ wọn tún kẹ́bí sí ó tún sáfù àbọ́lá àbábọ̀ ọlọ́run tún ní padà lọ́dọ̀ fíríọ́nà ọlọ́run jíṣẹ́ fún fíríọ́nà nígbà tọ́lọ́run bá ń sọ gbogbo nǹkan yẹn níjọ́ tọ́lọ́run ránṣẹ́ tọ́lọ́run sọ gbogbo tọ́jú musa ti rí ọlọ́run padà sọ pé fún màjí ìta Kádàrá tá a torí ẹ̀dá ọ ni pé fíríọ́nà náà lọ́ lọ́ba fíríọ́nà yẹn náà lọ́ tọ́jú ẹ̀ nígbà tó ọ̀nà ìyànkan tó kú mọ́ ọ lọ́wọ́ ọ sápò lọ́wọ́ fíríọ́nà
Insa ẹgẹ́jẹ̀ ọ̀fẹ́ kọ́ fi ọ̀nà tòun nígbà padà ya ọlọ́run padà ní ọkọ̀ oníṣòwò ọ̀gbìyàwó náà nígbà padà ní ọlọ́dọ̀ píánà ni wọ́n ń tọrọ lọ́dọ̀ ọ̀rọ̀ ó ní mọ̀ sẹ̀wọ̀n wọ́n wá mi tẹ́lẹ̀ wọ́n gẹ́ẹ̀dì nínú bóò ni màá ti ṣe lọ́dọ̀ wọn ọlọ́run á ní sọ láti bí mo ti ń gbọ́ ọ̀rẹ́ mọ́ láti jọ yìí lọ́ba èmi mọ sàánú mọ dà ọ́là mu mo ṣe gbá mọ sàwọn náà sọ ọlọ́run nípa padà wá dé sórí kádàrá kádàrá tí mo torí ẹ̀dọ́ ni pé ọlọ fèsì tó yá ọ náà wọn náà ló sì kó pupa pa rẹ kádàrá mi ìta torí ẹni ká níbi ẹ̀dọ́ ẹ̀ ń tò lọ rẹ sí èmi ń jẹ kádàrá alábì yusufu ìjọ tọ́ lánàá ó lò lánàá fún orí olùkọ́ mọ́kànlá òun kan oṣù pá kan wọn kò rí balẹ̀ fóun kádàrá yẹn làwọn ọmọ ìyá yusufu ọ̀fẹ́ kọ́sẹ́ Definition o ni pe idajo ta ti so pe yo se edapo gbogbo ọgbẹgbẹ dabada tolo ni ose ni se kadara kadara yen lawon omo ya risu bo be pose iyan fi lo ju si kadara ti an ku pa lo ko elu si misira abala ababo iyan mu ni gbogbo olu won pada lo yusuf pada di minister of finance o ni mo ju te lo itoro aje won o nje ni a wa lo si bi yusuf ti pada dola tí a fi ń padà lọ gbórí balẹ̀ fún yusufu àti bàbá àti ìyá kádàrá àlùkọ́lá tí wọn fẹ́ kọ́sẹ̀ ìdíjẹ́ kádàrá yìí ìdájọ́ ọlọ́run tó jẹ́ pé ọgbọ́n ẹ̀dá kò yí istikhara àwọn èèyàn máa ń sin istikhara lóye istikhara ìtumọ̀ rẹ̀ ni tọ́lábù máa ń wà ayé mu tọ́lábù ilẹ̀ ayé mi nàlá ìtumọ̀ istikhara mi wíwá oore wíwá ń tó lóore istikhara ò túmọ̀ sí pé ríran bá àwọn èèyàn sì gbọ́ ẹlòmíì lè sọ pé ẹlẹ́ni ṣe é sì rárá lórí ẹ̀ tọ́mọ wá ní jọ́kẹ̀jọ́ kẹta àbá àkílẹ̀ rí kí ni mo rí mo rí ìrẹ́ mi kí ni mo rí ìrẹ́ mi ìtumọ̀ ẹ̀ sì rárá o ni wípé ọ̀rọ̀ méjì wà lọ́dọ̀ rẹ̀ àlọ́ mahama ó ní ìdá ama aádùkún àmúránì wálé ilé sẹ́kì lè lọ àmì ìlú tí ọ̀rọ̀ méjì bá ń bẹ ọkẹ ẹyin láàmú tẹ́ ẹ wá tọrọ èyí tó bá lú orí jù lọ́dọ̀ ọ̀nà ọ̀nà ní orí jù ìlú àdúrà ẹ gbé síwájú ọlọ́run èyí tó bá wá lú orí ọlọ́run ojú ìṣẹ̀ fún yín tẹ ẹ bá ti sàdúrà tán ẹ wà fún ọlọ́run ọ̀nà ẹ máa wò ó èyí tó lọ bá wá padà ní yóò lóore fún yín látara àgbáríkọ ọ̀la àdúrà tẹ ti ṣe yẹn ọlọ́wà ọ̀sẹ̀ lórí ètò rẹ àdúrà yìí ti kára aláhùnmá mo fi ìmọ̀ rẹ mo fi wá ìtọ́lù orí lọ́dọ̀ ọ̀dọ̀ mo astekidiru kabi kodirotika mo fi agbára rẹ ìkápá rẹ mo fi wá agbára lọ́dọ̀ rẹ wá ẹnu kabi kọ́tíkà làárín mo tọrọ láàjù lọ tó tóbi lọ́dọ̀ orí ọlọ́run ọba nínú ọlá rẹ ni mo ti tọrọ fa ìnàkàtà alámúwálà àmàlàmù ìwọlọba tó onímọ̀ èmi ò ní mímọ́ o wá tẹkidiru wà lá àkidiru ìwọlọba alágbára èmi ò lágbára o wà á ń ta aláàmù ìlú ìwọ sí lọ́ba tó onímọ̀ agbègbè tí ń jẹ́ ìkọ̀kọ̀ aláàmù ọlọ́ àdúrà yìí ti rárá ni o ikú ń tata aláàmù àná àdàlẹ̀ àmúra tó o bá mọ̀ wípé ọ̀rọ̀ tí mo fẹ́ dáwọ́ léyìí káyírú ní tó o bá mọ̀ pé ní olóore fún mi bíbí ìní nínú ẹ̀sìn mi tí ò ní fẹ́sìn mi jẹ́ wọ́n mọ̀ á sí nínú ètò bí ayé mi wà á fi báyìí amórí àtàtúbọ̀tá ayé mi á dìlì yìí kánjúkánjú ayé tí mo ń lò lọ́ọ́ yìí ti ń lò báyìí wà á dìlì yìí àti tọ̀run tọ́jọ́ pé àlòrò tẹ́mi pàtìkúrì wùlí kádàrá ẹ̀ fún mi ẹ̀ẹ́dọ́ yé wọ́jà sínú wùlí kó o sì ṣe ní ọ̀rọ̀ fún mi fún màbá kí ní bí ìkọ́ wá bá mi màbá kà sí wà ìkó tata alam anna hada alamra tó o bá mọ̀ wípé ọ̀rọ̀ tí mo fẹ́ dáwọ́ léyìí ṣáwọn ní ìtọ́lọ́ ìpàgùn ní pẹ́lẹ̀ fún bíi bíìlì níbi ẹ̀sìn ní tí ó bá mi lẹ́sìn yẹn wọ́n mọ̀ á sí àti ní ètò ìdí ayé mi wọ́n á ti bá ti amúrí àtàkùnbọ̀tá ayé mi ní á dínì yìí.